Amen. Question te biri en kan bi mi gaga e je nso isisi mo fun fun oni a se yen jo se reaction awe yen gba ti se ka bo to ku se ale wa lo ni ka pe ohun ni e ri bi pe ha olorun ba feran re mo ni ki la fe ta ba lo fun yun ki la fe lo fun e mo gbo mo ni dona en fun le example ti ona o fi gba mo ni ti se bin bas rahimahullah tan ba ku ta n gbe video janaza awon kaakiri tani masha Allah wa mo se bodo n bi anada she kila am try la the proof an se re ni abi ni jo ti awon salafu wa ba nso tan so pa awon bida pe bainana wa bainakum ayyamul janai in ti o so pin ya laarin wa ti be je ko dujo ta ba ku ke wo ba won yo se poto ke wo ba won yo se iwa to ke ba won yo fe fi mo ta lo Olorun gba te re e je ko dujo na tan ba nso ko ni tuma mo ani bi to ti mo ko ni tuma pa awon kan kan be to se pe ko se bribe mo ani e ma ma gbe so polo pa awon to ba ti wa ni click ti yin nikan lo ni ke Olorun pe Olorun to bi ba won click pe ah ngba ti o si ni click Olorun se click fa mo ani bi to ti mo ni oya gbogbo awa te ru pa jo wa click kan emi so fun oni ko si eni kan kan nu wa ti o ku laarin ara wa gan te nu ko lori e ka to salat gbogbo awa te le jo wa click kan mo ni ni se ba ba te mi ba ku ba won ni awon kan ni imamul mayyin imamu awon tam ye nu awon kan so ni o awon kan so ba eyan daada ni mo wan give kon kaluku mi kon kaluku wa wo na mo wo gba te jo wa click ko se ni kankan nu wa wa ti o ku ti o ni sikan tun so pa laarin ara wa gan bo ma wo e wo ma wo e fe da ko ni mo da ko fun brother but ma wo mo ti fi admit example mi na mo ni ra mi eh o pe ti la ba ja ba ku le ni pe won da lohun ki ni ni ele na go da lohun ki ni now afa bo to ti o wa si ni click wa ko wa sal ko wa ri koda ko si wona kan lati fi entice wa pe ka fi accept un ri abi that is the issue ko so fun pe ah ki mi le da lohun in ba je lo o wa ba je lo ati on sunna ati en ti o se sunna enu wa ko lori re so ro ko bribe ni be ba bribe le se se ko bribe kan ko se se na ko bribe eh ko bribe lai lai ibi to ti pe ko da ata won to fe so bu so kan they were surprised eh oju gan ti awon na pe ah o da ko se so wọ́n dọ́gbọ́n yìí àwọn kan ní ẹbọ tó ti pọ̀ jù á ní sọ ìwọ ló fi límìtì sí yes so kìí ṣe ní èyàn bribe fún kò possible pé and other key question wà ní wípé other bíra rẹ ṣe bá dìísà nábì sálà sálà sáà máa ní ìtumọ̀ ṣé àwọn tó bá jẹ́ àwọn àfa àti yín tí wọ́n gbà nìkan ló máa lò ó fún ni kò kan lómìn anabi sallallahu alaihi wasallam idha habba allah abdan bolon ba feran eru kan yo pepe ni sama yo sama malaika pe mo feran la boje ba feran re abi jibril wa pe yo wa pepe awon la sama mo feran re yo wa ni kan pepe ni lele na pe to malaika wa pe la sama pe to yin ara le ko wa olon feran la boje ina mo feran re won mo wa feran re hadith un se ko se ni kan kan ta le lo fun ni to àwọn ọmọ ló fáwọn afá ti wà bí nìkan a yà wọn yòókù so ìkẹ ọlọ́wọ́ bó gbà ìjú yóò lọ so ìkẹ ọlọ́wọ́ bá ní sàwọn mẹ́ta tààjọ́ ní ọgbọ̀n àjọ́gbọ̀n náà nìkẹ lọ pa nǹkan tó bá ṣe pé lóòótọ́ a bá gbà pé níjọ́ tí ṣébìn bá ti bá ku gbogbo èèyàn ló yìn wọn ta gbà pé ah masha allah masha allah ah ṣébìn bá ti dá kọ́lọ̀ kó kẹ́ wọn tọ́kí ló dé tẹ́lómi náà bá ṣe èèyàn ní láti já àfa àgbẹ̀kọ́ tó nílùú kọ̀bùlù yẹn ní tọ́lọ́wọ́ bá mọ́ fi ń ṣe òní jọ́dá ọ̀rọ̀ tá a sọ ọ̀bí à ní téèyàn ṣe pamọ́ fọ́lọ́ ni gbogbo yìí tẹ́ẹ̀rí ń ta yìí yẹ gan tẹ́ẹ̀rí ń ta hàn ọlọ́run bó fẹ́ fi hàn níjọ tí a good example tí wọ́n lè fà níbi ọlọ́run tàbí example when he was the teller Ibrahim, Rabbu bi kalimatin, fa atammahunna,
kọ́lá ìníjà ìlú kalina sí ìmàmà ọlọ́wọ́n bá ó tẹ́sítà náà ibrahim pẹ̀lú àwọn gbólóhùn kan ó sì wí ó pàṣẹ òkè ọlọ́wọ́n ni mo ṣe ọlásíwájú tó aṣíwájú yìí tọ́lọ́wọ́n wá ṣe tán ọlọ́wọ́n wá náà níbi ibrahim yóò wà á tẹ̀yìnáhu àjùrọ̀hu fi dúnìyà a fún un ní ládàá rẹ̀ ń lé ayé wà ináhu fi àkírọ̀ ti lámìnà sọ́ọ̀lẹ̀ níjọ́ àlùkì àwọn ọ̀rọ̀ náà wọ̀ ẹni kí n túnmọ̀ a fún un ní ládàá rẹ̀ ń lé ayé anybody tó bá lè ju kó tu kó sọ̀tún mọ́ ẹ̀ a fún un ní ládàá rẹ̀ ń lé ayé. Yes, na ilé ayé ọlọ́run ládàá ń wá kò ní lọ́rùn tó bá ní ẹyìn ọlọ́run bá fẹ́ràn rẹ̀ ọlọ́run a fún un ní ládàá rẹ̀ ń lé ayé. Alaládá tó fún un làdúrà tó sọ pé wẹ̀jẹ̀ alẹ́ lisa na sidikin filẹ̀ àkèrè èmi tí mo bá lọ tán jẹ́ kí gbogbo èèyàn mọ̀ yín mi gbogbo èèyàn tó bá sọ nǹkan mi dáadáa nìkan sọ ẹ̀yin oríṣiríṣi àti christian àti jew àti nǹkan wọn ni abraham the father of faith the kíní tàbí. So bẹ́ẹ̀ ni sign ni tá a wàá fàdúrà kún pé tó bó ṣe wá rí lọ́dọ̀ àwọn ẹ̀dá ẹ̀kọ́ lọ́wọ́ wọn á gbà bẹ́ẹ̀ fún àmọ́ ká lẹ́sẹ̀ mọ́ a sọ pé kìnìkan ok ṣé tó bá ṣe pé irú ẹnìkan náà bá kú nísìnyí wọn lẹ́nìkan kò bá mọ̀ sí wọn kó wọn náà lóun sáàyìn pé ẹwọ́ lọ́nà sí yẹ̀yẹ́ rẹ̀ ó sọ ó àmọ́ tó bá jẹ́ opposite yóò ní òun kò ṣe sọ ẹ̀rí wo ni wọ́n ní falẹ́ kan yìí tó sọ àìmọye ẹni ọlọ́run tó náà kú tẹ́nìkan tó náà gbọ́ àmọ́ ó sọ ó mo ṣe rí nù àǹdàṣẹ́ bá sì rí àwọn èèyàn mọ̀ kankan èèyàn ó ha Qur'an ó kọ́ àwọn èèyàn ní Qur'an àwọn náà ha Qur'an tọ́lọ̀ bá fi gbàṣẹ́ yìí kéèyàn ha Qur'an lásán tí ń ké Qur'an tọ́lọ̀ bá fi lè gbàṣẹ́ rẹ̀ níjọ́ tí mo gbọ́ pé nígbà tí màá gbọ́ ṣe kàbọ̀ tukú a wà ní lẹ́gbẹ̀ẹ́ sàlà nígbà wọn èmi àti fáàkì tóbi làjọ sí lẹ́jọ́ àwọn sọ ọrọ musiba náà ní lẹ́kṣọ̀ ìdarí lórí mo wá ń sọ fún wọn níbẹ̀ pé ìtàn ọrọ tí mo fẹ́ sọ yìí o kì í ṣe pé báyà mo sọ pé mo ti ṣe research rẹ̀ kan pé bóyá evidence yẹ kún but mo kàn fẹ́ sọ impression kà tó kàn wá sí mi lẹ́nu pé wọ́n lọ́wọ́ àlà wọn pé mo mọ́ observe àwọn tán bá use mọ́ Qur'an dáadáa ní kíké àbí ní ihá àbí ṣe ìbáadá tán use pé Qur'an wọ́n mọ̀ wọ́n mọ̀ ọ̀la nǹkan méjì sábà máa ń ṣẹlẹ̀ sí wọn èmi ìwé sábà gùn kìí gùn then ikú wọn máa ń lè mo kàn sọ mo á ní ẹjẹ fún ilé example nínú àwọn sàábí ànábí láwọn tán mọ̀ ní Qur'an tánábí dákọ̀ pé hovel Qur'an arba àti nafa ẹgbà Qur'an lẹ́nu àwọn mẹ́rin yìí ànábí dákọ̀ yẹn nínú àwọn mẹ́rin ni mo'adhu ibn jabal wa mo'adhu tó 40 tó fi kú 37 dẹ̀yìn gbà tó náà kú nǹkan ò tọ̀ òun ló pa àjàká plague ló pa mo'adhu nínú wọn ni salim maula abi hudhayfa náà mẹ́rin òun náà tètè kú tẹ́wọ́ bó sọ́dọ̀ àwọn tàbí'in nínú àwọn tó mọ Qur'an náà àwọn tàbí'in ni muhammad bin qabi al-qurradi ó ha Qur'an ó mọ Qur'an wọ́n mọ gan ọlọ́gbùn fún ọ òun níjọ́ tó òun kú òun àtàwọn tán jọjọ́ Qur'an bí ẹgbẹ́ ilé wọlù wọn mọ́lẹ̀ tọ́ tẹ́bá tún wò náà kọ́ ológun tí abubakar jà pẹ̀lú àwọn asábò rí dà àwọn tán ha Qur'an ló pọ̀jù náà tán pa ni wọ́n mọ̀ fi sọ fún abakar káwọn kó Qur'an jọ lásìkò anabi sallallahu alayhi wa sallam náà kọ́ gáfà tó bẹ̀rù màúnà àwọn tán lọ́mẹ̀ àwọn tán ha Qur'an náà ni wọ́n pa mo àti bá kó mẹta wá bọ sásìkò tí wà yìí náà kébì máa kà á ṣe ìjáfà rahimahulla ní kánú ṣe ìjáfà ò tó 50 ìpa tẹ ẹ bá rántí nínú ní bá láti ẹ ò láti yẹ àfa kan wà ní sudan tó mọ ohun tó mọ ṣe sọ dípò òun náà kò dàgbà púpọ̀ kí ni mọ́tò rẹ ṣe mọ́tò rẹ sábẹ́ tírélà ó ní tiẹ̀ nínú àwọn ọmọkéwì ṣe àlùbáni ṣe musa alinasr lẹni tó jẹ́ kúrán jù nu wọn ó ń gbogbo kẹrọ láti nu wọn mọ àwọn náà ní accident ni wọn lọ sí umrah ní ọ̀nà jordan sí saudi accident mi ń ṣáwí òun náà dàgbà púpọ̀
Abul Basit Abdul Samadu. Mo ra ba wo pa. Eyin o le ranti fun mi. Ki lo ko afa to ma nko awon yan Qur'ani lojo oba ni lo ni. Apa yan ti ku nisin. O di gbagbe o. Oh, go ni ko. Afa to un je bi apo bo bo mo bada ni wa bo mo yo. O di gbagbe o ko won. So be se ma ri no. Iba ti mo wa wo mo atun bi ra mi ni o. Ki lo le je reason. No, that be example to give no koto, but mo kan ki lo je reason pe wallahi alam. Se re en tolo ba fun Qur'an to nke Qur'an n gogo ba. Tolo ba fi gba se re. Olorun ba feran re ko mo bo wa sodo e. Olorun ma fe pari fun won pelu shahada. Kuro yen fi pe Olorun ma fe pari won pelu shahada. Se wari e wa be pe to ayin but kilo lo pa o ni pe Qur'an awon to ha po. Olorun ba so pe layatil batilu min bayni yadayhi wala min khalfihi. Ibaji o ni wa ba ni waju ko ni wa ba leyin ti mo pe to n ba mu won nisin kankan o le se Qur'an. Ama ka mo bo ati bi keun. On the other hand, awon ni hadith emi ti won mangu. O ni pe awon opuro ton ma opuro wa di se o si ma seku ni. Olorun be kemi ti won gun kan sa ma faya. Ma faya. Eh, afa masud, naam. Afa masud ko lon ko kewon. Afa masud. Afa masud o job. Ko lon ko kewon. Afa masud mo fe da kon. Afa masud no dagba. Eh? Ko lon ko kewu won papo. So be se ma ri no. Ya se ma ri nu ah so pe to ba Qur'an emi ro ni gun Olorun ni pe kan kan a gbe yin sa Olorun je kemi won gun daada eh kan sori daada fun asu ba nso pe Tolorun ba fi gba se Olorun oba o gba se won o si feran won to ba ti gba se won o fe fi shahada pari fun won kan mo bo wa sodo e ya bo se Olorun oba like en Tolorun ba je ko ba ku ji ko ku si jihad na o feran re o ma bo wa so ka tun wa so pe en to ba tun wa se leyan ko o tauhid wa ku nkan mi wa ku ke se nkan kekere eh tay ba se awo o ri e se an to ba Qur'an e ri pe eyan die ni man se wa si nu won gan mo se wa si mo roja ko ka Qur'an bile mo se wa si ya je ni mo mo lo den nu kan to Olorun ba fi kafa bo to Olorun ko si dada fun ngba ta an dagba bon lo ni eh awa sabi lo sa afa ko to nikan le ri ngba on pe to o ha Qur'an de ko to ba dinu Ramadan awon laruba wa Egypt na wa ni lorin tan ko won ni maadi awon ni wa ha Qur'an afa ko to nikan ni compete pelu won to se pe won o ki won fi Qur'an kan pari tarawi ni gbogbo lorin eh awon ni lati gba won ko to ri pe won a se won fi won se won se won se won se de te ba si wo wallahi alam emi o ma nkan mi afa ko to je nikan ti ma nso enu re o suru to wu ke so si ti o wa fi e bo ibi te ti ma e gbo oro ti omo ti o gbarun kan so to so nigba ti nsa nsoro sa awon afa awon ti nsa ran pe eh o so pe ate yi abun to to pe to ba se wa si o mo fowo pasa ka ni e le bo ka ba fi si so se mu re eh isi n sọ nkan to mọ kò sọ nítorí ìyọnu ti tó ń gbogbo èèyàn lẹyìn máa ń lẹ ń bá jẹ lọ kò tó torí ẹ kò tó pẹ kò sọ ń bá jẹ lọ náà ni ó ń ṣe láàrin òun àtọlọrun ó ṣe yé mu èmi ò èmi máa fáàbò tó kọjá gẹgẹ gbọgbọ lẹnu fídíò tí mo rí kan tí wọn ń ṣò ń bẹ báyìí pé ẹni yẹn ń lọ ẹni yẹn wá fẹ́ ya fọ́tò wá ní mọ́yàmí ẹni yẹn wá ní à fídíò ni mọ́ fídíò mi tọ ẹni yóò sáà gbọ́ wọn ó kú ṣé èmi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń sọ ni tí mi sọ pé èmi lórí lóbi ni pé wọ́n yà wọ́n mọ̀ ya bọ́tò rẹ nìkan kan kan nìkan kan ẹgbẹ́ tọ́lọ́ bá fẹ́ pààyàn lé yóò gbé àwọn nǹkan tí ẹ̀ ti ń ṣe pamọ́ yóò gbé hàn rísìn tèmi ní fúnnu tọ kó ń kálukú náà mójú tó ṣe rí ni tọ tí wọn bá wá ní kí wá ṣe sáìn ìgbé yìí torí pé àmọ́ tí ó bá lọ́dọ̀ àbí wọ́n àjọ ọmọ náà ni ìwà ìgbéyìn náà bá ni àjọ ọmọ náà ni súnmọ́ àwa ń hóòpù náà ni ẹ̀yà ń hóòpù gẹ́gbọ́ pé àhóòpù fún wọn náà yẹn sàn àhóòpù fún wọn náà ni kò sọ tó má dì fẹ́ni bọ̀dì náà wọ́n ìgbéyìn bá ló bá fẹ́ sọ so àhóòpù fún wọn náà àwa ni tọ̀ so wá rohùn ọlọ́run wa kẹ́ òun rí áwọ̀ ẹlmín yóò ń tàfà òbí ìmọ̀ táwọn yẹn fi ń sàǹf
for everybody to mba conquer ani leyin ba to ku tan tolorun ba fi gba ise re lada o ma lo ni but no yen yen kan ko so ko lorun ba ko ke won ko salekun ke won salekun ge won gbogbo bi tan ba ku si ko lorun ba ko samoyi ko fun awa na lorun ba ko ja ise ri se ko gba ise wa ta ba se na o je ka ku sori islam ati tauhid ati sunna ko si fi so so ha question only. Kadai.